TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Legit TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ ti ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànà kó kọjá mórí nǹkan fèrè, bàbá rere káwé parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde. ṣé ẹ kú ilé báyìí náà là ń kó nílé, ẹ káàbọ̀ náà là ń kérú ọ̀nà. Yorùbá bọ̀ wọ́n ní ẹni tí ò kí ni kú ilé wọn ló ti pàdánù ẹ káàbọ̀. ẹ kú ilé níbí o, ẹ kú ilé nínú ilé yìí, ọdẹ odòbí ṣe dáadáa làbáyín. ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ ẹ jẹ́ àtúnjọ jẹ̀gbádùn ọ̀rọ̀ tó lọ èyí tá a gbé dé lónìí. mo sọ fún wa lánàá wípé gọ́gọ́ aṣọ kutuku awu léléyìí tẹ́ẹ̀dẹ̀ bá bẹ́ẹ̀ wípé gọ́ngọ́ padà sọ bẹ́ẹ̀ ni kutuku padà wù. lónìí ọ̀nà méjì lètò yìí pín sí. ọ̀nà àkọ́kọ́ lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀nà ẹlẹ́ẹ̀kejì mo ní wòlíì kan tọ́lọ́hun gbà fún tó jẹ́ pé iṣẹ́ tí wọ́n bá jẹ́ ó máa ń sòrí bẹ́ẹ̀. lórí ọ̀rọ̀ àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí wọ́n kọ̀ tí wọ́n ò sọ̀rọ̀, wòlíì yìí ní ọ̀rọ̀ tó jẹ́ iṣẹ́ tó fẹ́ jẹ́ fún wọn. àti tó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí lórí àwọn àṣírí tó ń tú, wòlíì yìí sọmọ́rọ̀ bí àwọn èèyàn ṣe ń sunkún, àwọn wo àwọn alágbára tí wọ́n ṣubú, wòlíì yìí sọmọ́rọ̀ pé yóò padà rí bẹ́ẹ̀. àwọn Afẹ́nifẹ́re, wòlíì náà sọ̀rọ̀ gbá wọn lórí ọ̀rọ̀ wa báyìí tí wọ́n ṣe sílẹ̀ Yorùbá. ẹ sàtẹ́tí lẹ́kọ̀ọ́, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé kan, kẹ́ jájọ rìnrìn àjò náà ní pápápá kí n tó fi wá sílẹ̀ pẹ̀lú wòlíì yìí kájọ gbọ́n tí wọ́n wí. àmọ́ before then, lánàá àṣírí ńlá kan tú sí wa lọ́wọ́ tí mo dẹ̀ gbé jáde. àṣírí wo? àṣírí àwọn tí wọ́n ti ta Nàìjíríà already tí wọ́n sì ti gbowó. àṣírí àwọn tí wọ́n kó owó wa ná ní ti níná pàápàá, ní ti níná tààrà, tí wọ́n lo ìgbésí ayé ta ló fẹ́ mú àwọn. wọn wá mọ̀ pé nìkan ṣì ń bọ̀ tí ó padà máwọn tó jẹ́ Jimoh Baze. kò sí nǹkan tó jẹ́ kó burú tó bẹ́ẹ̀ ní Nàìjíríà, kò kúkú sí nǹkan tó jẹ́ kó burú tó bẹ́ẹ̀ o, bí kò ṣe wípé ó mà ṣe o. kò sí òfin ní Nàìjíríà ló fà á. There is no rule of law. tó bá jófin wà ní, ẹ wo ohun tó ń ṣẹlẹ̀ ní China. ní China alone àtàwọn some other countries,
tó o bá ti lè jẹ́ public office holder tí wọ́n bá ti mú ẹ wípé ìwọ nìkan o kó iye báyìí jẹ, pẹ̀lú ògo Ọlọ́run wọ́n máa dájọ́ kú fónítọ̀hún ni. Ní China ìṣòwò olùkúmọkùmọ is a capital offence. ẹjọ́ kú ni wọ́n máa dá fónítọ̀hún, wọn ò dẹ̀ kí àpìlẹ̀. And mark you, irú ẹni bẹ́ẹ̀ kì í pẹ́ ní condemn cell, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n ti máa gbé lọ sí gálò tí wọ́n ti máa lọ tú lọ́rùn. Ṣùgbọ́n kí wọ́n tó dájọ́ fún, wọ́n á ti exhaust gbogbo investigation tó yẹ kí wọ́n ṣe, wọ́n á ti kà mọ́ pé lódodo lélẹ̀ jí owó wa kó. Today you can see China. The same thing goes for bóyá Korea. Mo tún gbọ́ another country náà tó ń ṣe bẹ́ẹ̀, pé wọ́n mú ẹ kó ẹ̀bẹ́zú owó wọn báyìí, ìdájọ́ kú ni. Tí Nàìjíríà náà bá lófin kan tó jó ṣe òfin gbòógì, kí làwọn ọmọ wa fẹ́ lọ máa ṣe lò nílùú? Mo ní fídíò kan bí tí màá ṣì play fún wa, kẹ́ ẹ wo ìyà tó ń jẹ ọmọ Nàìjíríà ní Canada. Láìpẹ́ yìí ní Germany rọ àwọn ọmọ Nàìjíríà wálé rọ́gọ́dọ̀. Ẹ mọ iye amount of them, the total number of them tó rọ́ wálé láìpẹ́ yìí. Bẹ́ẹ̀ ni lẹ́tà àwọn míì tó ti wà lọ́dọ̀ wọn tó ń síkì fásitì ọ̀. Kí ló fà táwọn ẹni yìí sá lọ? Torí pé ìlú ò fararọ ni. Àwọn wo ló fà á? Ká kí àwọn olóṣèlú wa wípé àwọn náà fà á. Ẹnìkan ṣoṣo leléyìí o, ẹ máa gbọ́ o, orúkọ tiẹ̀ jẹ́ Jonah Ọ̀túnlá. Jonah Ọ̀túnlá. Òun ni ex-accountant general of the federation. Wọ́n ní Jonah Ọ̀túnlá, ex-accountant general, refund 6.3 billion naira to avoid prosecution. Jim Obaze, ṣé Jim ló jẹ́ Obaze ṣá? Tíìmù tí Tinubu constitute tí wọ́n investigate, ẹ̀rù tí ń ba òun, kò fẹ́ kó tí ìlú àmàdórí òun, ẹsẹ̀kẹsẹ̀ ló ti jẹ́wọ́ pé mo fẹ́ dá 6.3 talélé tó ṣó yìí, Obaze lélẹ́yìí, Ọ̀túnlá yẹn ni kó bá show picture ẹ̀. Ó dìdí ó dá 6.3 billion ojú ẹ̀ lẹ́wọ̀ yìí. Ẹ rí bó ṣe rí bí tèmi, ó ti jẹ́ntàwí gbogbo orí ẹ̀ ti wú. A former accountant general of the federation, Jonah Ọ̀túnlá, which means ọmọ Yorùbá ní pàápàá, has refunded 6.3 billion naira to the coffers of the federal government to avoid being prosecuted for looting the treasury. Ọ̀túnlá was the accountant general of the federation between 2011 and 2015. Kódà látàyè Jonathan lòun ti jẹ́ accountant general títí di ọdún kan nínú gọ́fìmẹ̀ntì Buhari, from 2011 to 2015. Ó wá return just 6 billion 392 million ó wá dá padà. Ṣówó tó kó jẹ nìyẹn. Details of the deal bargain that led to the refund are contained in documents Ọ̀túnlá filed in court to back up the suits he instituted against Economic and Crimes and Financial Crimes Commission (EFCC) and the Independent Corrupt Practices and Other Related Offences Commission (ICPC). In the suit, he queried the decision of the anti-graft agencies to insist on prosecuting him on corruption charges after he was told to make refund
in lieu of prosecution. Otula claimed that the former acting chairman of the FCC, Ibrahim Magu, promised him that he would not be prosecuted should he return the funds traced to him, companies linked to him and his associates. He stated that sometime in 2015, he was invited by a team of EFCC investigators probing alleged diversion of 2 billion naira allegedly received from the Office of the National Security Adviser and 24 billion naira meant for disengaged staff of the defunct Power Holding Company of Nigeria, the Power Holding Company of Nigeria PHCN pension funds. Otula said he met with Magu in the course of the investigation when the then acting EFCC chairman made him that promise. He said based on Magu's promise, he had a reconciliatory meeting with the investigator where he immediately undertook to make available some funds as refunds. In line with the agreement, Otula said one of the companies linked to him, Stella Vera Development Limited, refunded 750 million. Another company, Damaris Mode Control Limited, refunded 550 million, while the other firms later made additional joint refund of 2,150 million. He added that at a point, he raised several bank checks for 10 million naira in favor of the EFCC, which he handed to its economic governance section. Otula said in all, he made a refund of 6,392 million naira to the federal account through the EFCC. He is praying the court in the suit he filed against the EFCC to, among others, hold that in view of the assurance given to him by Magu, which informed his refund of the money, he could no longer be prosecuted for his actions while in office. ṣé ẹni pé nǹkan ṣèlú yìí, ṣé ẹni pé Nàìjíríà sick, Ọlọ́run nìkan ló lè bá wa tó ṣe, Ọlọ́run nìkan ló lè jẹ́ dókítà tó lè fún Nàìjíríà lóògùn láti bá wa wòsàn. ó lè sue anti-graft commission, ó lè sue wọn sí court, ó lè tó dówó wa kó, ó tún ní confidence láti máa sue EFCC sí court. Kí ló dé tẹ́ tún wá prosecute mi? After all, láyé Magu mo ti ṣe plea bargaining of 6.2 billion of 6 billion. Ó accept pé òjòwò wa kó, ó dé accept pé wọ́n ti gbà pé tóun bá ti sanwó yẹn wọ́n ní prosecute òun. I couldn't imagine that in this country. Ṣé gbọ́ yẹn tá a sọ lánàá tí wọ́n kó lánàá táṣìírí ẹ̀ tú, odidi Emefiele emelele fi emele tó fìyà jẹ ọmọ Nàìjíríà bíi pé gbogbo àlọ́tá ẹ̀ tó pa ìmọ̀ye èèyàn lọ, because ó lè má yọ àdá pààyàn, but your singular act can kill a lot of people, and it has killed a lot of people. That singular policy of changing money, a lot of people died, whereas he was busy láti jí owó wa kó to the tune of 4 trillion ni wọ́n ká mọ́wọ́ nìkan lọ́wọ́ for now. Kò tí mọ̀ several of billions of dollars tí wọ́n ti rí lọ́wọ́ ẹ̀ o. Túndé Lẹ́mọ, former deputy governor Central Bank, tìyẹn náà wà ńbẹ̀. Ọ̀túnla túnre o, ọ̀túnla jọ́ mẹ́rin jọ́ márùn-ún tiẹ̀ túnre o. Ó wá ní confidence láti máa sue EFCC. Can you see that this country is very sick? 2015 yẹn lóòótọ́ wọ́n filẹ̀. Màgù tó gbowó lọ́wọ́ ẹ̀ náà ńkọ́, kí ló gbẹ̀yìn òun náà? Ṣé bó lè gbé o lè gbà láwọn náà fi ṣe? Mọye tí EFCC mọye tí wọ́n ti ká mọ́wọ́ Màgù fúnra ẹ̀.
ṣe bó lè gbé olè gbà ní. The funnest part ni pé owó àwọn tó pension tún wà lọ́wọ́ máa yìí, ó tún wà ní owó tí máa yìí jí gbé 20 billion naira. Owó àwọn tí wọ́n rí táyà kúrò ní PACN, wọ́n rí táyà kúrò NEPA, ó tún gbé 20 billion, ó tún gbé sápò. Ojú òde tí ẹ̀rù ò bà. A lot of them are like that in this country. Ó ní mo ṣe sọ lánàá pé tí wọ́n bá tú ìdí oníkálùkù wọn kọ́ lọ máa gbé àkáǹtì wọn jáde, a máa rí tí ó bá jẹ́ pé owó mi tún wà lẹ́yìn trillion. Ṣe bí láyé àtijọ́ mílíọ̀n là ń gbọ́, Ìgbòho abẹ̀ sí ní gbọ́ billion, now ó ti di trillion, bóyá sílíọ̀n la tún lọ next, bóyá sílíọ̀n la máa tún kàn next, torí lẹ́yìn billion wọ́n fò lọ trillion. Àwa mọ̀ bóyá zillion dẹ̀ la tún máa gbọ́ báyìí or zillion. Toró sú èmi báyìí Nàìjíríà nìkan lẹ́ẹ̀tì máa, mi rò pé ìran Amẹ́ríkà kan rí $1 trillion rí, kéèyàn kan lò ní $1 trillion lákàùntì. Kẹ́nìkan gbó ṣùṣùṣùṣù l'Amẹ́ríkà kóhun nìkan jí $1 billion gbé nínú àwọn public office holder. Kí ló máa ṣẹlẹ̀ sí? Because there is rule of law there. Nigeria has no rule of law. A ní òfin. Tó bá jà lófin ni, gbogbo àwọn tí wọ́n sọ pé wọ́n rí lọ́wọ́ wọn ìpátá ó yẹ kán ti wọ sàárè. I'm telling you, ọ̀rọ̀ life jail ló ṣẹlẹ̀, ká tún máa fowó wa sá fún wọn lóúnjẹ rárá. Tó bá jẹ́ pé a lè rí National Assembly tó lè wà sincere, kí wọ́n debate òfin yẹn, kọ́ enact òfin yẹn, kọ́ dẹ̀ accept ẹ̀, kọ́ approve ẹ̀, kọ́ dòfin, kọ́ kí president assent ẹ̀ gbàm. Public office holder tó bá ti mú fún embezzlement, no amount of money tó ń kó embezzle, you are down for it. Wọ́n máa pa ẹni o. Ẹ rí pé even politics gan will be less attractive. Àwọn èèyàn àsáwọn ní fẹ́ gbé àpótí ìdìbò mọ́. Mọ̀ tó wà díẹ̀ ni. Wọ́n bá ti mú ẹ kò sojú ṣàjú mbẹ̀, kò nídìí pé wọ́n appeal, kádájọ́ dájọ́ fún ẹ pé ẹ lọ yẹgi fún, kọ́ dẹ̀ mú ẹ lọ gálò lójú gbogbo ayé, kọ́ dẹ̀ yẹgi fún ẹ straight. Bí ìtàn ṣe China yóò ìjọba ṣe bẹ́ẹ̀, Nàìjíríà bọ́. Ẹ wá rí pé a ní owó lọ́wọ́, wàláhì. Kí wọ́n fún wọn gbèdéke pé well between so month to so month ẹ lọ dá gbogbo owó tó wà lọ́wọ́ yín padà. A close file yín, a kàn fìyà díẹ̀ jẹ yín ni, a dẹ̀ close file yín. Your failure to do that, tán bá investigate ẹ̀, tán bá $1 tí kìí ṣe tiẹ̀ lákàntì ẹ̀ pé ó jí gbé ni, you are going down for it. Ẹ̀yìn àrí trillion tá kò wọlé, you will see that Nigeria has no business in borrowing from outside. Ẹ wo bí ìlú ṣe rí. And some people are so callous, they are so tyrant, to the extent that they hate every one of us. Ìyà ń jẹ aráàlú, ẹ kó ru billions tó yẹn sápò. Òtítọ́ lójú gbogbo alamọ bàbá yẹn. Ó sọ ọ̀rọ̀ kan nínú ọ̀rọ̀ yẹn, mo dẹ̀ reason pẹ̀lú ẹ̀. And a subsidiary of the CBN was said to have diverted 255 million, not 255 billion, 255 billion that they ought to have given the banks. That is apart from bribes that were taken from banks, from farmers, and ultimately the farmers didn't get loans. So there's a lot that they are investigating Emefiele over. And remember, one of the top people at CBN by the name Abbas Masanawa was also arrested recently, and with the investigation of Emefiele that is still on. At this time, Emefiele is also pursuing the possibility of a plea bargain. This came up last week. How could anybody, right, a CBN governor,
decides to take money from our foreign reserves to collateralize foreign loans is unheard of. And that's why our foreign reserves is depleted. Yeah. We were told that we had more than $33 billion in our foreign reserve, but everyone has seen now that it is a lie. That's right. No accountability of any sort. Why would you not have the finances of the CBN audited and a financial statement published since 2015 if you didn't have something to hide? Some of what they try to hide is what we now know, that our foreign reserve is not as hefty as we've been led to believe all these years. In fact, I think it was JP Morgan that told us that we actually have about $3.3 billion left. Yet we were told that we had more than 30 billion. ṣé ti gbọ́ even foreign reserve wa tá a là ní Emefiele kọwọ́ bọ̀ ó ná bó ṣe wù ú nígbà tó wá dá sí Buhari lójú sí Buhari wá jáde pé àwọn kàbá àwọn ni wọ́n ajáàkì ìjọba òun ò mọ̀ àkútó ìmájì ẹ káàkiri gbogbo African countries ẹ rí àwọn ọmọ Nàìjíríà bọ́n ṣe sọ wá dọmọ ọ̀dọ̀ bọ́n ṣe ń lò wá bí omi òjò bọ́n ṣe ń ṣe wá àwọn ọmọ aládé. I am stand to be corrected. Nigeria is one of the richest, if we are not the richest, one of the richest in the world. Tí kì bá ṣe pa rich country mélòó ni wọ́n lè máa jí trillion gbé lára ẹ̀ kó dẹ̀ má ti kú. For you to know we are very rich, countries mélòó náà lè máa jí trillion tó ń gbé yẹn tí kìí ṣe nìkan tí kìí ṣe yọ 200 tí kìí ṣe yọ 1000 tí kìí dẹ̀ ṣe nínú bẹ̀rẹ̀ wọ́n ti ṣe ti pẹ́. ẹgbẹ́ olè ó tún fojú hàn ó tún lẹ́nu ọ̀rọ̀ mo ń wo adájọ́ tó fẹ́ dá láre ọ̀túnla yẹn mo ń wo adájọ́ tó fẹ́ dá láre pé you are correct o ti gbowó yẹn lẹ̀ ṣé iye tó jí gbé nìyẹn ṣé 6 billion yẹn ló jí gbé as accountant general of the federation. Ó wá jẹ́ pé kò kúkú sí sacred cow kò sẹ́nibody tó saint mọ́ Nàìjíríà. Everybody is now thieves. Olè kọ́kọ́ jù kan lọ ni kò sẹ́nibody tá lè trust mọ́. Ṣebí tẹ́ni tó dé la rí. Ẹ jẹ́ káwọn tó wà ń bẹ̀ yìí náà ẹ jẹ́ kíjọba yẹn fìdí jálẹ̀ bóyá lẹ́yìn ọdún mẹ́jọ kíjọba tó máa wọlé tún bẹ̀rẹ̀ probe tún káṣírí mi. And that was why I said it yesterday that bí wọ́n ṣe ń gbé kí náà pé kíní tó ń ṣe ń sìn kí náà pé kíní ẹ̀jẹ̀ tó ń ṣe ó yẹ kán máa gbé kiri bẹ́ẹ̀ náà sí kí tsunami yẹn náà máa wọnú àkáǹtì àwọn gbogbo àwọn tí DNA wọ́n ṣe ń gbé DNA kiri tó popular gan sí táṣìírí ń tú i bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kán máa gbé DNA yẹn wọ kí DNA ti owó kó máa wọ inú àkáǹtì àwọn political functionaries wa after a year àwọn tó ń bá Tinubu serve lọ́wọ́lọ́wọ́ yìí they must audit them. tó bá tún di the following year kó tó audit wọn títí tọdún mẹ́rin máa fi pé ẹ wá rí i pé the next 4 years mi kò ní wá attractive wọn ní já sí ngbèrò bá pọ̀ léléwé ran tèrò pọ̀ ní Yàgànkù tèrò pọ̀ lẹ́kọ̀ọ́ tèrò pọ̀ l'Àbújá tí ó mọ́ wà nú ẹ̀wọ̀n tó ń gbójú wíńdò yọjú kí la ṣe kí ló dé náà ṣé èèwọ̀ ni pé káníkẹ́ lọ ṣojú wa tó bá ti lè lọ opportunity láti wọ public office báyìí ó parí ẹ̀dẹ̀ wo bílù ṣe rí kò síná kò sómi kò sí security most especially security number one duty of any serving government no security. Tinubu nìyẹn the man is busy winning people to come and invest in Nigeria
but he has forgotten there is no security. ẹ kọ́kọ́ mójútó security náà. tí Nàìjíríà bá secure lẹ́nìí, you don't even need to worry to this extent. àtijọ́ tí màá yẹn ti dépò, mi rò pé jókòó ọ̀sẹ̀ kan rí from one angle to the other ni tó lọ ń wú àwọn foreign investors, but sir, ṣé security wà fún wọn? I believe the first thing your administration supposed to take care is how is this country going to be secured? The first question tó yẹ kó wà lẹ́mìí nìyẹn. Even ju economy lọ pàápàá, tá a bá lówó, tá a bá nífọ̀kànbalẹ̀, báwo la ṣe fẹ́ náwó ọ̀hún? Tí ọrọ̀ ajé tó dáa bá wà, tí ó bá sí ìfọ̀kànbalẹ̀ sà, ẹ̀dọ̀ fún inú fún ni àwọn èèyàn máa wà o. Security yẹn ni number one. Mo dẹ̀ rò pé section kìíní kan subsection kìíní kan nínú constitution Nigeria, it is there that the duty of any government to its citizenry is to secure the life and property of the citizen. Ó wà nínú constitution Nigeria. If that is the case, your first duty, sir, is security. Ẹ bá wa rí sí àwọn Fúlàní, kẹ́ bá wa ṣẹ́gun wọn. Àwọn Fúlàní gangan yẹn ṣẹ́gun wọn fún wa. Kódà mo fẹ́ ní ti Boko Haram ò lè mọ́ Nàìjíríà tó ti first men Fúlàní. Àwọn náà ní every time. Àwọn yìí náà ní every time. Mo ṣiṣẹ́ lẹ́kàn lọ́wọ́ lágbára Ọlọ́run, máa retí lọ́la. Mo ní blockbuster kan tí mo fẹ́ gbé jáde lórí ọ̀rọ̀ Fúlàní lọ́la. À ń ṣe investigation, àwọn ọmọ mi ti wà ní field. Wọ́n ń ṣe investigation kan lọ́wọ́ lórí Fúlàní l'Ogun State. Ìtú tí wọ́n pa láwọn abúlé kan tán sátí. Àwọn ọmọ mi ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́lọ́wọ́. Tó bá di ọ̀la, inshallah, I promise everybody tó wò mí, ríran wò á gbé jáde lọ́la. Gbogbo aráàlú yẹn àti ń ṣiṣẹ́ àti ẹ má jẹ́ gbogbo ẹnu sọ̀rọ̀. Wọ́n níbì kan wà, ẹnìkan sọ fún mi nígbà tí mò ń bọ̀ yìí pé ibì kan náà tún wà lọ́nà ọba. Gbàgbé bọ́n ṣe pé bẹ̀yẹn o. Mo dẹ̀ rántí sínsìn ó dẹ̀ tún sá lọ. Màá rántí ṣá. Wọ́n ní gbogbo ibẹ̀ yẹn pátá, wọ́n ní Fúlàní ni wọ́n ta ilẹ̀ yẹn fún. Alágàdá. Wọ́n lọ́nà ọ̀bà lálágàdá òun wà débẹ̀ rí mọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ní kìdá àwọn Fúlàní làwọn tí wọ́n ta alágàdá yẹn, ìkìdá àwọn Fúlàní ni wọ́n ta fún lọ rẹpẹtẹ. Ẹni tó wo fídíò mi tí mò ń sọ̀rọ̀ Fúlàní lónìí, bàbá gbàgede ẹ̀ lọ jókòó ara yín. Fúlàní wo kì í ṣe Yorùbá náà ló talẹ̀ fún wọn ni. Mo ní ó ní kí n lọ alágàdá, ó ní ọ̀nà ọ̀bà ló wà, ó ní màá rí wọn rẹpẹtẹ, ó ní kódà máa rò pé bẹ́ẹ̀ gangan nílùú Fúlàní ni. Yorùbá ló ta o, Yorùbá ló talẹ̀ fún wọn o. Wọ́n wá ní pé gbogbo àwọn neighboring villages báyìí ni wọ́n ti ń ta alágàdá ẹ̀ wá bá tiwọn jẹ́ ń bẹ̀. Wọ́n ròyìn o, mo ṣe gbọ́ ní o, bóyá rí Yorùbá tó ń gbọ́nà ọbẹ̀, ẹ bá kọ sí kọ́mẹ́ǹtì tẹ́ bá ń wò mí pé ṣé lóòótọ́ níbẹ̀ exist. Wọ́n lálágàdá níbẹ̀ jẹ́. Ṣé rí àwa Yorùbá fúnra wa náà à nífẹ̀ẹ́ ara wa? Bàbá nífẹ̀ẹ́ bá ṣe ń ké tó látijọ́ yìí, ṣó yẹ kárẹ́nikẹ́ni tó tún máa talẹ̀ fún Fúlàní? Ìlú táwọn ọmọ mi lọ investigate yìí báyìí nísìn, ìlú Ogun State yìí ní ìdárúkọ ibi tó wà torí security àwọn ọmọ yẹn, l'Ogun State yìí wá kan ṣo yìí náà ni. Àwọn aráàlú yẹn ń gbà tí Fúlàní fẹ́ hàn wọ́n lé mọ̀ tán fẹ́ pa wọ́n tán, ni wọ́n ránṣẹ́ sí wa pé tó bàbá gbàgede ẹ wá ṣàánú wa. Gbogbo wọn ti forí korí nísìn, about 12 villages. Fúlàní dẹ̀ lọ dọ̀yà àwọn bẹ̀. Fúlàní gbogbo kó wọn. Àwọn yẹn sọ fún mi pé wọ́n ní tòrutòru làwọn fi lọ ṣọdẹ lóko. Ọdẹ kí ni ọdẹ erè tí wọ́n gbìn? Ọdẹ irè tí wọ́n gbìn kì í ṣe pé ọdẹ ẹran o. Wọ́n ń lọ, ẹ ti gbọ́ rí kéèyàn gbin oko kó má tún wá ráyè sùn, kó tún máa lọ jókòó tí oko ẹ̀ mọ́jú láàárọ̀ ṣúlẹ̀ ẹ̀bẹ̀ látàlẹ́ mọ́jú. Wọ́n ń ṣọ́ oko wọn kí Fúlàní bàbá kó màlúù wá á jẹ oko.
irú insecurity yẹn tó sì wà. ẹni dẹ̀ káwọn ọmọ bẹ́ẹ̀ tó sọ̀rọ̀ wọ́n fọ́ orí ẹ̀ ni wọ́n fọ́ sọ̀ǹdàmọ́ lórí ni. gbogbo ẹ̀ lẹ́ máa rí lọ́la, ẹ fọkàn balẹ̀. 12 even more than 12 villages ni wọ́n kóra wọn pọ̀ lé ní báyìí lábẹ́ ọ̀run tá a wà yìí, for you to know that these people they really mean us. ẹ tó sọ̀rọ̀ fún mi yẹn ní ṣé irun yóò wà lójú àwọn Fúlàní ẹ̀ náà rí pé kí dédé ilẹ̀ Yorùbá pátá kí dédé ẹ̀ kó má ṣe ọ̀kan líbẹ̀ mọ́ káwọn wá fi ṣe gàá kó jẹ́ dédé oko ya gbìn kọ́ máa gé báyìí kọ́ máa fáwọn ẹran wọn jẹ kọ́ wá fi dédé ilẹ̀ Yorùbá kọ́ fi ṣe gàá Fúlàní ìdédé òye wà lójú wọn rẹ̀ wọ́n wá lọ ṣe cyborg. ẹ gbọ́ lọ́la, ẹ má jẹ́ sọ̀rọ̀. tí security bá wà, foreign investors fúnra wọn ló máa wọlé wá tó máa wá bá wa build economy wa. bẹ́ẹ̀ tí wọ́n bá build economy ṣe báwọn ọ̀kọ̀ọ̀kọ̀ tó fẹ́ jẹ́ náà là ń wò yìí. àyàfi tí òfin bá wà tó dẹ̀ jẹ́ pé solid and concrete òfin tẹ́nikẹ́ni ò ní lè lo influence lé lórí. And what is that law? Death penalty for anybody that is caught being embezzle anybody public fund. tó bá lè ṣe òfin yẹn tó ń sọ public fund embezzlement di capital offence non-appellable kọ́ sí pé with capital letter this law if you are caught you cannot appeal it in the court of law. Ọlọ́run o ìbá máa dáa bọ́wọ́ ṣe tó gba àwọn èmèlè bí efi èmèlè àtàwọn wèrè tọ́jọ́ kó wọn pọ̀ yẹn kàn ní ó yá ẹ dà wọn lọ ẹ lọ execute wọn kẹ́ gbogbo adẹ̀ fojú rí ẹ̀yìn á rí pé lọ́la ẹ̀kàn rí resignation tó máa lọ ni House of Assembly á resign, House of Reps á resign, Senator á resign, wọn láwọn ò ṣe mọ́. Who want to bet the cat? Senate wo ló ti fẹ́ ṣe irú òfin yẹn? House of Reps member wo ló máa make move? Tẹ́bà move motion kò ní sí nǹkan kan wọn ní ṣe irú òfin bẹ́ẹ̀. Karen tó ní confidence kó dìde wìrì pé tó I make motion on this so kó submit paper lé lórí kó wọ first reading second reading kí wọ́n yọ committee fún pàwùkọ́ sọ́dọ̀fin kan send ẹ̀ sí president kí president buwọ́lù bàbá ẹ wà ríran wo Nàìjíríà yàásín kọ́mọ Nàìjíríà máa wọlé kan máa bọ̀ lé padà ní nítorí pé kọ́kàn fún wọn ní grace pé wọ́n ká tó bẹ̀rẹ̀ sí ní effect òfin a fún yín ní grace 2 months gbogbo ẹni tó jí owó wa kó to the last penny ẹ lọ kó wa because in the next 2 months after these 2 months òfin yìí máa wà effective kàn ṣe bẹ́ẹ̀ but this is November o by January next year òfin yìí á parí by February on the 1st of February òfin yìí á bẹ̀rẹ̀ kárẹ́ ni ṣe bẹ́ẹ̀ tó bá máa di the 1st of February ẹ̀ ní anybody ní Senate mọ́ wọ́n á ní gbogbo àwọn ti resign House of Reps nǹkan House of Assembly kódà ìmọye governors ló máa resign wọ́n láwọn ò ṣe mọ́ torí pé kò sẹ́ńtà máa fìdí ẹ̀rù múnú gbogbo wọn títí wọn o kó ṣe 1 naira la rí tó embezzle death penalty ni tó bá lè ṣe bẹ́ẹ̀ you will see what will happen in this country because I couldn't fine-tune it. Bá ń gbé fídíò àwọn tó wà Canada wá sí Canada ẹ wò yàtọ̀ ọmọ Nàìjíríà jẹ ní Canada. Yeah, hello ladies and gentlemen. Abílẹ̀ àwọn ẹ̀wọ̀n bí tó ń sùn Canada mi ìdẹ̀ rí ìlú tó tutù tó Canada láyé look at them this is Canada see the condition oh yeah o bá mi play video yẹn. Hello ladies and gentlemen, we're right here at the shelter in Mississauga and all right, this is exactly the spot where a young man from Nigeria died last week Wednesday.
Now you see the tents they were living in. You know, you can see it all the way down there. You know, and you just begin to imagine how are people expected to survive in this horrible condition with the current state of the weather. You know, with the cold out here, I can tell you, we can't even, some of us can't even stand 30 minutes outside of this cold, but yet human beings like you and I are living on these tents in these horrible conditions. I think it's about time that the African community come together and make our voices heard about this situation. It's about time. I'm here. Mike, put your phone. Yes, this is unfortunately, Pastor O.J. Agobo. Yes, can you say something, man of God? Yes. Unfortunately, it's disheartening to see a human being living under this condition. And this is what we'll be advocating for since the summer. And the unfortunate incident will try to prevent it happened, that somebody lost his life out here. And now we're calling on the federal government to facilitate the process. They did make a commitment to release some funding to assist the province to provide temporary accommodation for these individuals. And we don't know what has been done till now. We will be following up with the federal government, with the provincial government, and the city mayors to see what has been done, what is being done to address this situation. This is un-Canadian, this is inhumane, this is unacceptable for human beings. Please, we call it all Africans, all the black communities to come out. This is a fight we must all join hands to fight, to advocate for. This inhumane treatment to our community, people of our pigmentation is unacceptable. The time for action is now. Thank you. Thank you. Yeah, so ladies and this is just some, as bad as it is already, you know that it's gonna get worse. The snows are not yet here, and I'm just trying to imagine how are these guys gonna survive in this tent when the snow eventually comes. Ladies and gentlemen, no one, I still repeat, no one should be made to live under these inhumane conditions regardless of the circumstances that brought them here. No one at all. And we must as a community lend our voices and make the government find a permanent solution to this crisis. We must. Duty calls on us, people. Thank you. This is very, very, very pathetic and very inhuman. Kò ṣe rí, kò ṣe gbọ́. This is November. Tí òtútù ń bẹ̀rẹ̀. Tó bá máa fi tó by this time December. Àwọn ènìyàn mọ Ọlọ́run lọ́ba àwọn ọba. Because as and then, ntọ́ pè ní intense snow á ti máa sọ̀kalẹ̀. Ṣé gbọ́ pé ẹnìkan kú síbẹ̀ last week? These people will freeze to death. Ẹ̀yin tẹ́ ń kó owó wa ná, ṣé rí pé ègún ti mú yín báyìí? These are your citizens. Kì í ṣe máyì nìkan, Emefiele náà wà ńbẹ̀, Túndé Yusuf náà wà ńbẹ̀, àtàwọn míì bẹ́ẹ̀. Ẹ̀yin pa tọ́kì jẹ́nu létí yín. Ẹ wo bí táwọn tó ní owó tẹ́ jí gbé yẹn, ẹ wo bí tán sùn ní foreign country because they want to make the two ends meet. Tí ìlú wa bá dáa ni, would they have any cause to go out of this country and be suffering like that? Ẹ wo bí tí wọ́n wà. It's a pity that ibi tá bára wa Nàìjíríà rí. And that is why I'm appealing to President Tinubu
some of you might say kò lè ṣe gbèmí sọ pé tó bá mean láti ṣe àṣe he has started, he should never relent on his past. Ever wa loot every one of them jáde, but ẹ má fi ṣó lè gbé ò lè gbà o bíi ti Buhari o. Gbogbo tẹ́ bá rí gbà lọ́wọ́ àwọn ẹni ẹ fi provide iṣẹ́, ẹ kọ́ factories, ẹ jẹ́ kí good motorable road wà, ẹ pèsè iná, electricity, energy, let it be in abundance. Gbogbo wa tí wọ́n tó lọ starch sáwọn àkáǹtì káàkiri, let them return it compulsorily. And they should be prosecuted, every one of them. Àtọ̀túnla àtijọ́ mẹ́rin kó má kọ ẹnìkan nù wọn. Gbogbo all of them must be prosecuted. They should be made a scapegoat rather. Tí wọ́n bá fi wọ́n ṣe scapegoat, deterrent to every one of them. Everybody will sit tight. It's not a crime fún wa láti fi wọ́n sí public office. We said they should go and represent us. Túndé Yusuf yẹn ṣe débi wípé ọmọ 6 years wọ́n bá $1.5 billion inú àkáǹtì yẹn. Is that not a fool? Bàbá jíkó kò mọ ibi tóun tún lè kó sí mọ́. Gbogbo wọn pápátá ló yẹ kán fẹ̀yìn wọn tàgbà. Armed robbery ní tó commit. They are all armed robbers. Kò dìgbà téèyàn bá gbébọn o. Báírò pààyàn gbà mí ju ìbọn lọ. Báírò láì lè fi ń pa àwọn èèyàn. Gbogbo ẹ̀mí tó ń kú sí Canada yẹn, ẹ̀mí yẹn yẹ kán bi wọ́n léèrè kí wọ́n bi àwọn tó jówó wa kó léèrè. Gbogbo ẹ̀mí tó ń kú sí àwọn Mediterranean road tí wọ́n lọ gbà, àwọn tó ń fẹsẹ̀ rìn tó ń lọ Liberia tó ń lọ Libya, gbogbo àwọn tó ń kú yẹn pátá ló yẹ kí wọ́n bi ẹ̀jẹ̀ wọn léèrè lórí àwọn tí wọ́n jówó wa kó. Because it is becoming too much. Kò sí security, kò sáàbò. Èyí náà àrílò 24/7. Omi ǹjẹ́ tiẹ̀ ti dohun gbàgbé tipẹ́tipẹ́. Títì ni ò ṣe é rìn yìí. Ẹ kí la wá fi ń jẹ́ Nàìjíríà. Bó kówó dání kò ní value mọ́. Láti wá rówó yẹn kọ́ wàhálà. Èlò sálárì tó ṣiṣẹ́ ń gbà tẹ́yìn jí tírílíọ̀n kò. Ọlọ́run á bi yín o. Gbogbo ẹ̀yin ó lè tẹ́jú wa lówó kò yìí. Ọlọ́run á bi yín léèrè. Ẹ sunkún ẹ̀ tẹ́ bá dọ̀run. Wàláì. Barrister ti fi kọrin. Ó ní ẹ sunkún ẹ̀ tẹ́ bá dọ̀run. Torí Kùránì ló sọ bẹ́ẹ̀, ó ní wà látàsí mí náà ìlà làálàá tẹ́ pé kọ́ o. Ẹ ó jìyà o. Tọmọtọmọ kì máa yí ṣe pé o. Àtúbọ̀tán ló yẹ ká rò o gẹ́gẹ́ bó ṣe sọ. Every one of you are going to suffer. Ẹ dẹ̀ máa wo àrùn burúkú náà ló ń gbé wọn kó lórí ilẹ̀ o. Ìmí à suffer stroke, ìmí à sọ oríṣiríṣi àwọn terminal disease lọ́pọ̀lọpọ̀ máa fi mú ọ̀pọ̀lọpọ̀ wọn to punish them in this world kan tó kúrò láyé. Kí ló dé, kí la ṣe? Ọlọ́run wà ń bẹ̀. Mo fẹ́ ká gbọ́ nǹkan tí pastor yìí sọ, even if it is not true. Ó jọ bí bàbá yẹn ṣe sọ, ó pẹ̀lú nǹkan tí mo ti fẹ́ ká gbọ́. Ó sọ nípa àwọn olórí ilẹ̀ Yorùbá tán fílọ̀ kọ̀ọ̀zà. Ó sọ pa Afẹ́nifẹ́re àtàwọn nǹkan míì tí bàbá yẹn sọ pa ẹ̀. Ṣùgbọ́n kí n tó fi bàbá yẹn sí, ẹ jẹ́ kí n tó fi àsìkò yìí appeal sí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ̀yin olólùfẹ́ mi ní tilé toko, wípé mi ò mọ̀ bóyá mi ò ní àgbékalẹ̀ tó dáa lọ́tẹ̀ yìí ni, I cannot say. Ọkọ àtìyàwó tí mo bẹ̀ yín fún pé kẹ́ jẹ́ á ràn lọ́wọ́, mo fọlọ́run ṣẹlẹ́rìí pé mi ò rí ìrànlọ́wọ́ yẹn bí mo ṣe rò. Ẹnìkan challenge mi pé bàbá Gbàgede, what is that, why is that our own business? Kí ló dé tá máa ràn anybody lọ́wọ́? Tó bá jẹ́ pé àwọn tí wọ́n ń pokùnso yẹn, tó bá jẹ́ pé wọ́n rí olùrànlọ́wọ́ síwájú kan tó pokùnso ni, púpọ̀ nínú wọn ìbá máa wà láàyè.
bàbá tó challenge mi yẹn ẹ dúpẹ́ ti yín fọlọ́run pé ẹ sínú àwọn tá à ń gbowó fún. Àwọn tá à ń gbowó fún yẹn púpọ̀ nù wọn ló ń jẹ́ bànújẹ́ fún wọn. Ó pẹ̀lú tí mi ṣe ṣojú arábìnrin, mo ní full video ẹ̀ níjọ́ tí mo lọ record ẹ̀, a edit ẹnu studio ni o, kódà wọ́n zoom ẹ̀ ni lẹ́ẹ̀ fi rí nǹkankan tó jọ. Recording tí mo record tẹ́lẹ̀ ó mú nínú ojú ẹ̀, mo record ibi tẹ́yìn wà, a gé ibẹ̀ yẹn kúrò torí parí ibi tẹ́yìn wà yẹn pé ó ṣòwú mà yẹn la ṣe gé kúrò. Ìtìjú ló máa jẹ́. Ó ní why don't you show the woman? I cannot show her. Torí pé mi kì í show wọn ni wọ́n ṣe ń free láti máa wá bá mi. Ọ̀pọ̀lọpọ̀ ló ní problem tí ò lè, kódà kò lè dọ́dọ̀ kí ló ń pe bàbá yìí, wòlíì kí ló ń pe pásítọ̀ tó ń ṣe fún wọn bàdàn. Ọ̀pọ̀lọpọ̀ ò lè lọ́bẹ̀. Why? Òun ò lè ṣe kó má ṣe ojú èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ló ní tìjú tó dẹ̀ nídìí ìrànlọ́wọ́ ṣùgbọ́n kò lè lọ torí pé tán bá ṣu ẹnu tẹ́lì àwọn èèyàn mọ̀ dáadáa ládùúgbò ẹ̀, kò ní lè rìn ládùúgbò. Èmi tí mi ń ṣú àwọn tèmi ń ràn lọ́wọ́, tèmi yé mi. Afẹ́ni tó bá sọ pé ẹ ṣó èmi, gbàgbéje èèyàn mo ti ràn lọ́wọ́ tí mi ò ṣó wọn. Tán bá sọ fún mi tí n bá ti rí condition yẹn, èmi kì í ṣó wọn náà ṣe ń free láti máa pè mí, láti máa súnmọ́ mi. Ìtẹ́mi dẹ̀ rò pé the best thing fún mi láti ṣe nìyẹn. Ẹni bá sọ pé fídíò yìí ò fẹ́ róbìnrin yẹn complete, tell me, ask me, I will send it to you complete. But on national TV, I will never show her more than this. Gbogbo adé la gbọ́rọ̀ lẹ́nu ẹ̀. Lágbára ọlọ́ọ̀kọ̀ ẹ̀ ti ń lo crutches yẹn already. But èrè kí ni ó jẹ́ fẹ́mi láti máa kó ọ̀rọ̀ jọ nígbà tí ọ̀pọ̀lọpọ̀ nídìí ọ̀rọ̀ yẹn. Bíbélì ní aṣiwèrè kó ọ̀rọ̀ jọ nígbà tí òmẹ́ni tó máa nà. Ẹ jẹ́ ká ran obìnrin lọ́wọ́. Mi ì rí respond ní ká sọ. Ẹnìkan fún mi 50,000, lápẹ́ ẹnìkan tún fún mi 5,000. Mi ì rí respond rárá látọ̀dọ̀ àwọn èèyàn. I don't know, bóyá ọ̀pọ̀lọpọ̀ ti rò pé ẹ ṣe bọ́ ti jáde káwọn náà lọ ṣiṣẹ́ ní báwo, ní stage wo. Pẹ̀lú ara tútù yẹn, mi ì mọ bó lóbìnrin yẹn ti fẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú nǹkan tó ṣẹlẹ̀. Well, mo tún máa appeal sí wa lẹ́ẹ̀kan sí wípé ẹ jọ̀ọ́ ẹ bá mi ran obìnrin lọ́wọ́. Tí mi bá wá rí any respond at all, máa fọrùn gbé fúnra mi. Mi ní ṣe jù bẹ́ẹ̀ lọ. Màá jẹ́ kẹ́yìn èèyàn rí nǹkan tá a lọ ṣe fún wọn. Bá dóṣù mẹ́rin ni mo tó tuwó yẹn jọ, màá ṣe lọ́wọ́ ara mi. But mo tún fàsìkò yẹ appeal sẹ́yìn onínú dúdùn ọlọ́rẹ pé ẹ bá mi ran arábìnrin àtọkọ ẹ̀ lọ́wọ́. Arábìnrin wo ni mò ń sọ? Òun ni òun nu tiles tó ní oyún oṣù méje, tó nu tiles tó ṣubú, tó yún yẹn bàjẹ́ mọ́ níkùn. Wọ́n padà evacuate ọmọ yẹn nínú ẹ̀ ni. Kì í ṣọ̀rọ̀ ọ̀sẹ̀ kan kó tó lajú rárá lọ́sípítù. Ibi tọ́kọ dẹ̀ tó ti ń dààmú pé kóun make owó, kóun lọ gbowó òun, tòwó tí wọ́n jẹ àlòkù táyà ló lọ́kọ̀ òun tà, àwọn tó kún bọ̀ yẹn. Àwọn tó ra táyà lọ́wọ́ ẹ̀ kó dẹ̀ lọ gbowó ṣe ló tó fi mọ́tò ọ̀rẹ́ ẹ̀ tó gbé dání tó fi l'accident. Ẹsẹ̀ kan sìn ó ti gé. A ṣẹ̀ lọ ra crutches fún níjọ́ Monday ni. So èyí tèmi lágbára ni mò ń ṣe. Wọ́n ń ṣe ẹbí mi mọ̀ wọ́n rí. Ẹ tó dẹ̀ jẹ́ gbọ́n ọkọ, mo ṣe ń rò bóyá kí n kúkú gbé wá sórí program. Bóyá ọ̀pọ̀lọpọ̀ ò gbà mí gbọ́ ni o, I cannot say. But mo dúpẹ́ àwọn èèyàn respond dáadáa nígbà tán wà lọ́spítù. But after the hospital ni mò ń sọ yìí, ẹ jẹ́ ká gba lé mi fún wọn kan kú ònúlé tán wà yẹn. Then kárí nǹkan kan fóbìnrin yẹn kó máa fi tajà ẹ̀ padà. Ó tán. With 1 million naira mo rò bóyá ká ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Or let me say torí ohun mi ká san owó ọdún méjì within 2 years ó yẹ kóbìnrin yẹn kàn lè recover padà, káwọn náà lè máa bá lé yẹn lọ fúnra wọn. So ìrànlọ́wọ́ tí mo béèrè lọ́wọ́ wa rí fún àwọn méjèèjì, mi ò rí respond rárá lọ́dọ̀ àwọn èèyàn, mi ì rí
ẹnìkan fún mi 50,000 bóyá 5,000 bí ẹyọ kan, 10,000 náà bí ẹyọ kan ó tán, mi ì rí anybody. Kódà lágbára Ọlọ́run ọba, ilé tí mo fẹ́ gbà fún wọn mo ti ṣiṣẹ́ ní lórí. Mo rí yan o, mi ò rí yan o, I will take the little from me, I will go and pay for the house. Kan move síbẹ̀, tó bá yá tọ́lọ́ba tó ràn mí lọ́wọ́ máa establish iṣẹ́ fún wọn, but still I will continue begging you my fans, ẹ jẹ́ ká jọ ran àwọn ará bíi lọ́wọ́. A ti bẹ̀rẹ̀, wọ́n dẹ̀ ní Bíbélì sọ pé èèyàn kìkì oníṣẹ́ àbí kíni ẹni tó bá ṣe parí òun náà ni wọ́n máa ń kí, so ẹ jẹ́ ká jọ ràn wọ́n lọ́wọ́. Àkáǹtì méjèèjì. Eléyìí tilẹ̀ Yorùbá ni o, mo rí èrè Odùduwà tí àwọn èèyàn fi jó àti ìlú tí wọ́n fi sìn wọ́ Aso Rock. Láìpẹ́ mo rí pé èrè yẹn ló kọ́kọ́ jáde pẹ̀lú omijé lójú, bó lè rí ṣe máa sunkún, orí rẹ̀ ti fọ́, ọwọ́ rẹ̀ ò sí mọ́, ẹsẹ̀ bó ṣe rẹ̀ jáde náà kéré Odùduwà yẹn ó stagger. Olúwa, kí ni àmì àti àpẹẹrẹ ohun tí o fi mí rí yọ? Ọba wọn bá sọ pé àwọn kan máa gbé ìmọ̀ dìde nílẹ̀ Yorùbá láìpẹ́ yìí. Ìmọ̀ yẹn kò sẹ́ni tí ẹ̀tàn yẹn ò ní mú o. Wọ́n á gbé Yorùbá, wọ́n á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí. Àfi tí Ọlọ́run bá ṣiṣẹ́, àánú Ọlọ́run nìkan ló ní jẹ́ kán succeed. Wọ́n ti parí iṣẹ́ yẹn. Wọ́n á gbé ilẹ̀ Yorùbá, wọ́n á lọ tà á sí ìjọba tuntun tó ń lọ lọ́wọ́ yìí. Ohun táwọn á wá, àwọn tó fẹ́ ṣe yẹn, ohun tí wọ́n máa wá rò kò ní wá bá bẹ̀ lọ, ọ̀nà ò ní gbabẹ̀. Ìgbà tí wọ́n bá jáde, ilẹ̀ Yorùbá ò ní nítumọ̀, kò ní ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ò ní lórí, kò ní lápá, kò ní ní ìkankan pé àmì àwa jẹ́ àbámọ̀ ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tá a bá ti gbé ìgbésẹ̀ yẹn. Olúwa ní pé àwọn ìgbà tí èrè jáde tá àwọn tó fi ìlú àtijọ́ lù lọ yẹn, mo rí ẹlòmíì aṣọ rẹ̀ ya, ẹlòmíì ní pósí ló gbàjẹ́ ni òun àti pósí náà gbé jáde, ẹlòmíì àkísà, ẹlòmíì ò wáṣọ, olúkúlùkù jáde ní Aso Rock láì pẹ̀lú ìbànújẹ́. Olúwa, kí ló ṣẹlẹ̀? Olúwa sọ pé ìyẹn tí ó kẹ́yìn àwọn tó fẹ́ ṣe iṣẹ́ yẹn, ẹ̀sín àbùkù ikú ni mo rí yẹn. Ẹ̀kọ́ ilẹ̀ o, ní ìmọ̀jọ́ tó fẹ́ ṣẹlẹ̀, Ọlọ́run sọ fún mi, ìran 2024 ni mò ń sọ yìí lọ sí ìwọ́jọ́ ọ̀la. Ìyẹn tí èkíní ní tilẹ̀ Yorùbá, ní tilẹ̀ Yorùbá lẹ́ẹ̀kejì, mo rí ẹṣin fífún tó fẹ́ fò, ṣùgbọ́n tí òwú aláǹtakùn gbogbo kún ara rẹ̀ tó so mọ́lẹ̀ tí ò lè fò. Bó ti fẹ́ fò sókè àtó já lulẹ̀, àtó fẹ́ fò sáré àtó já lulẹ̀, òwú aláǹtakùn kọ́bù ẹ̀ ló wá so mọ́lẹ̀. Olúwa ní kí n wá lọ wo ibi tí òwú aláǹtakùn yẹn ti wá. Mo wá lọ, wọ́n mú mi dé orísun. Ó dàbí ìgbà tí a wà nílùú òkè tá a máa ń ṣe abà tá a bá fẹ́ gba ọ̀pẹ ẹ̀yìn àbí rọ́bà tí a wá ṣe àtíbàbà lórí ẹ̀. Àwọn èèyàn wá, àwọn ọ̀tọ̀kùlú ilẹ̀ Yorùbá pọ̀ níbẹ̀ tí wọ́n wọ aṣọ Afẹ́nifẹ́re, a lot of them wọ aṣọ Afẹ́nifẹ́re. Àwọn tó wọ aṣọ Afẹ́nifẹ́re ibẹ̀ ọ̀pọ̀, èyí tó pọ̀ jù 95% aṣọ Afẹ́nifẹ́re náà wọ̀. Apá kejì, mo rí pé àwọn ọba ilẹ̀ Yorùbá, Olúwa, kí ni mo wá rí bí? Kí ni ẹ fẹ́ jẹ́ kí n mọ̀? Ọlọ́run àwọn ọmọ ogun sọ fún mi pé olórí Násùrù má gbàdúrà fún Afẹ́nifẹ́re mọ́ o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú Afẹ́nifẹ́re ló wà o. Olórí ọ̀tá tí ilẹ̀ Yorùbá ní láyé pé inú ẹgbẹ́ Afẹ́nifẹ́re ló wà o. Pé ogun méjì tí ò lè jẹ́ kí Yorùbá ó tètè achieve, pé ẹṣin tí mo rí tó ń já tí aláǹtakùn jálẹ̀, pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun ti gbé dìde nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọni lòun sì tún fẹ́ gbé dìde, ṣùgbọ́n
àwọn ogun tí ó ń já wọn bọ́ ó wà ní Afẹ́nifẹ́re àti àwọn ọba ilẹ̀ Yorùbá. Ọba ní kí n sọ fáwọn ọmọ Ọlọ́run tí wọ́n bá fẹ́ràn ilẹ̀ Yorùbá pé Olúwa bá wa ṣẹ́ ogun àwọn ọba ilẹ̀ Yorùbá lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Bá wa ṣẹ́ ogun àwọn tó forí pamọ́ sí Afẹ́nifẹ́re. Bá wa ṣẹ́ tí wọ́n dá ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá dúró. Ọlọ́run ọ̀gá ògo dẹ̀ sọ fún mi pé ní ọjọ́ ọ̀la ó máa gbé ẹgbẹ́ kan dìde tó máa pa ẹgbẹ́ Afẹ́nifẹ́re ní Nàìjíríà tá à ní gbúrò ẹ̀ mọ́. Ẹ̀kọ́ lẹ̀ mi ò mọ ọdún ẹ̀ mi ò mọ ìgbà ẹ̀. Olúwa ní ìgbèkùn tí ilẹ̀ Yorùbá wà, ìgbèkùn ibi méjì yẹn ni àṣírí yẹn ló ń fẹ́ jẹ́ kí n wá mọ̀. Ẹ̀yin àyànfẹ́, ẹ bá ń fi méṣèèjì ránṣẹ́ sáwọn ọmọ Ọlọ́run torí a ní ìdàdúrà, ìyà ń jẹ àwọn ọmọ ilẹ̀ Yorùbá. Thank you. Ní ìtẹ̀síwájú, mo rí ìṣẹ̀lẹ̀ iná sì máa lágbára ní 2024. Ká gbàdúrà tó jẹ́ pé iná ti jóye. Mi ò mọ̀ bóyá iná ẹ̀mí àbí iná ta, ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ náà máa wà o látàkókò ní 1994 àti 2024 o. Ìṣẹ̀lẹ̀ náà máa jà o. Ká gbàdúrà kọ́lọ́ bó jẹ́ iná tẹ̀mí bó jẹ́ ti ara, kí Ọlọ́run bá wa ṣẹ́ ogun ẹ̀ tó máa lágbára lé o, tó máa bá ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́. Mo sọ ní Sẹ̀tẹ̀mbà pé mo rí àmì 4 ogun ẹ̀rí ti ilẹ̀ Ísírẹ́lì àti Ámà tó ṣẹlẹ̀ o. Mo sọ fún wa nígbà yẹn pé mo rí pé ìjọba titun máa gbé ìjọba lọ yá, ó máa gbé Nàìjíríà lọ yáwó. Mo ní mo rí Tinubu nínú igi ipe àwọn ó kọ́kọ́ àdírẹ́sì àlétọ̀ ní ká máa pẹ̀ ẹ́rí tán ṣe sáwọn olóró òṣìṣẹ́. Mo sọ gbogbo ẹ̀ fún bó tẹ̀ jẹ́ pé ẹ̀ gbà mí gbọ́. Mo sọ ohun t'Olúwa rán mi sí o. Ìṣẹ̀lẹ̀ náà máa jà o. Ní ìtẹ̀síwájú mo ti sọ ti aláboyún, ẹja gbàdúrà fún àwọn aláboyún lọ́dún yẹn. Ní ìtẹ̀síwájú ohun tá a tó mú mi rí, Olúwa gbé mi lọ sí ilé epo lẹ́ẹ̀kejì filling station. Mo rí i pé machine tí wọ́n fi ń ta epo ó wá ń tóbi sí bí ìgbà tí wọ́n pọ́ọ̀pù bọ́ọ̀lù. Olúwa kí ni mo wá rí? Ọba sọ pé kí n gbàgbé nípa ọ̀rọ̀ sẹ́sídì o. Epo sì tún máa wọ́n ju bá a ṣe ń rà ọ́ ní ìjọba wọn yìí. Pé ọ̀rọ̀ sọ́sídì kọ́ ò, pé ẹ̀tàn ní bẹ́ẹ̀ pé epo sì tún máa. Mo sọ fún wa ní kí a tó dìbò Ọlọ́run àwa pẹ̀lú àwọn àyànfẹ́ o, gbogbo èèyàn ọmọ Ọlọ́run. Finally, mo rí Dino Melaye lórí kẹ̀kẹ́ tí wọ́n dírẹ̀sì ẹ̀. Mo rí àwọn tó ń yọ̀ tí wọ́n ta kálópì sí iwájú ẹ̀. Wọ́n yọ̀ bọ̀ títí mo wá rí okùn kan, ó dàbí wáyà òpónà, ó dẹ̀ lọ mú fílà. Okùn yẹn dẹ̀ so kẹ̀kẹ́ yẹn mọ́lẹ̀. Kò rá títí a fi gbàrà yẹn lójú mi, kò dé ibi tí wọ́n ti ń yọ̀ yẹn, tí wọ́n ti ń ṣe ẹ̀kọ́ rere yẹn. Ìyẹn wá bà mí lẹ́rùn. Ẹ gbàdúrà tí Dino Melaye bá máa méèkì ìbò Kogi. Ní ti gbangba ó lè méje o, bọ̀tì Olúwa sọ fún mi pé ìjọba federal government máa bàjà. Mi ò rí pé kó ti dé ibi tí wọ́n ti ń ṣe congratulation yẹn. Mi ò mọ nǹkan méjì ni ó ṣiṣẹ́ fún Dino Melaye tó bá máa gba ẹkú oríire ní ìbò wọn yẹn. Number 1, bóyá Ọlọ́run fàánú dá sí. 2, bóyá àdúrà àwọn ọmọ Ọlọ́run lórí ẹ̀, Ọlọ́run ò fẹ́ disappoint ẹ̀, ṣùgbọ́n títí di bí a ṣe sọ̀tàn gba ìran ẹ lọ́wọ́ mi lójú mi ò rí kán ti kóríire. Àdúrà nìkan àti àánú ní ká máa bẹ̀ fún. Kó má di pé gbogbo ibi tó ti yẹ kó lágbára wọ́n cut off ẹ̀, wọ́n da gbogbo ẹ̀rù, wá di court, á di wàhálà. At the end,
wọ́n á dalẹ̀ rẹ̀. So kásá gbàdúrà, kò sí tí ọba àwọn ọba tí ò lè ṣe. Ìyẹn ní ti ìbò Kogi tó ń bọ̀ lọ́nà. Finally, ẹ gbàdúrà fún Ṣèyí Mákindé. Bẹ́ẹ̀ àbá gbàdúrà dáadáa, ìparí ìjọba Ṣèyí Mákindé sẹ́yìn pé mo tẹnu mọ́, ó máa fẹ́ ní ẹ̀sín àti wọ́rọ̀wọ́rọ̀ kan dání tí ò ní fẹ́ nítumọ̀. Ṣùgbọ́n Ọlọ́run á bá wa dúró tì í. Kò dẹ̀ ní wá sí ìlú kan ní Ọ̀yọ́ state tí ò ní sí wàhálà, àfi tí Ọlọ́run fúnra ara rẹ̀ bá dìde ní ọ̀run tó ṣàánú Ṣèyí Mákindé. Torí BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àjànàkú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.